Al-Qur'an Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. aya kan bẹ nínú Al-Qur'an aya tó sọ̀rọ̀ Al-Qur'an pọ̀ àmọ́ kan bẹ gbòógì bí a bá oríṣi èèyàn ọmọ ìpè odidi ọ̀rọ̀ ni bàtà Ànábì sọ ìpè. Wa qala ar-rasul ya rabbi inna qawmi ittakazu hadha al-Qur'ana mahjura. Wa qala ar-rasul ya rabbi inna qawmi ittakazu hadha al-Qur'ana mahjura. Ànábì ni wọ́n sọ Al-Qur'ani kalẹ̀ fún. Ànábì sì máa wàhálà tó ń ṣe kó tó di pa Al-Qur'ani jókòó sí mu lọ́kàn. Wàhálà tó ń ṣe kó Al-Qur'ani tó jókòó sí mu lára. Wàhálà tó ń ṣe kí ara wọn tó balẹ̀ pẹ̀lú àlejò Al-Qur'ani tó ń gbà. Gbogbo ẹni tó bá lọlé kéwú gbogbo alaka olómù tafsir. Masha Allah. Tẹ́ bá ń sọ fún yín bí wá yìí bá ń sọ kalẹ̀ sí ànábì bí hálà ànábì ìṣesí ànábì ṣe máa rí gbà náà àdàmẹ́jẹ ni tó di fọ́ọ̀mù ni nígbà tí wá yìí bá ń sọ kalẹ̀ nítorí gbogbo ara rẹ̀ pátápátá ní fígbọ́ gbogbo orun tí ń bẹ nínú ara yìí ni ó jáde síta gàngàn gbogbo orun wọ́n wá sí gàngàn ojú náà change ìṣesí rẹ̀ á change tó rádìjọ tí ń gbà àlejò tó tóbi ni tó bá gbà tán díẹ̀díẹ̀ ànábì amakam yóò máa balance díẹ̀díẹ̀ tí ó fi balance tán ó wá wo wàhálà tó ń ṣe kó o tó gba Al-Qur'ani wá wàhálà tó ń ṣe kó o tó ṣàjọ wàhálà tó ń ṣe kó o tó dì nífa rẹ̀ wàhálà yìí náà lọ́wọ́ á ṣe lélẹ́rí ló fi ló 63 years láyé wọ́n lọ ọ̀bọ̀dí ayé wá ní ha Al-Qur'ani yìí náà bómi yìí pé. Wa qala ar-rasul bi inna qawmi ittakazu hadha al-Qur'ana mahjura. Wa qala ar-rasul ya rabbi inna qawmi ittakazu hadha al-Qur'ana mahjura. هذا القرآن مهجورا. Al-Qur'ani yìí àwọn èèyàn mímọ̀ tí mo ní tí wọ́n yàn lódì èèyàn lódì wọn làwọn àfa wa fọ́ sí mẹ́rin wọ́n yàn lódì gbígbọ́ wọ́n fẹ́ máa gbọ́ máa bọ́ bá wo rí àṣẹ tí ó ń kálukú láyé lónìí ẹni tó dá lódì Al-Qur'ani sílẹ̀ kéré pípọ̀ bí wọ́n kàn gbọ́ oríṣiríṣi orin ni wọ́n kò síbẹ̀ wọn ò ká Al-Qur'ani síbẹ̀ láti máa gbọ́. Ajiru tadaburi. Wọ́n yàn lódì gbígbọ́ ọ̀kan nìyẹn. Ajiru tadaburi. Wọ́n yàn lódì kíkà. Kìráàtì wọ́n yàn lódì kí wọ́n máa ka Al-Qur'ani. Wọ́n kàn gbé kọ́lé ni bí nǹkan kan tí wọ́n fi sasọ kọ́lé ẹlòmíì. Al-Qur'ani kò ní sí o tí Ramadan yẹn ni. Ọdún kò yìnbó kódà kò ní ké ewé kan bẹ́ẹ̀. Ó ní wọn ò fẹ́ kí n máa àti wàjírù tàdábùrì. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n yàn lódì gbígbọ́ wọ́n wá yàn lódì kí wọ́n máa rorí sí kí wọ́n máa rorí sí Al-Qur'ani yìí pé wọ́n yẹ ká rorí sí kí lọ́lọ́run wí pa rẹ̀ kí lọ́lọ́run sọ pa rẹ̀ kí wọ́n fi ṣiṣẹ́ ó ní wọ́n yàn lódì wọ́n sì yàn lódì fífi ṣiṣẹ́. Ajiru tafahumi wàjírù takumbi. Wọ́n yàn lódì kí wọ́n fa Al-Qur'ani ṣiṣẹ́ ṣe kí wọ́n fa Al-Qur'ani dájọ́ kí wọ́n sì fi ṣiṣẹ́ kí wọ́n mú ní ìkàlù pé bí ìṣòro bá dé kí ni tán. Al-Qur'ani bẹ́ẹ̀ bá ní ìṣòro tí wọ́n bá gbá Al-Qur'ani sọ́dọ̀ yóò ló ti pẹ́ jù ẹ bá rí nǹkan kan tí ó yá. Ajiru ṣíṣífà yìí kí wọ́n fi ṣe ìwòsàn ẹ̀wọ̀n ìtòrò pé yóò yá òun tó bá ti yá bó ṣe yá òun náà ni ó sì dáhùn aya pic yóò yá lọlẹ̀ Al-Qur'ani tí wọ́n wò kọ́ pẹ́ òun tó bá ṣe ní ìgbà tó falẹ̀ tí oore rẹ̀ bá dìde tán yóò máa kọ̀tínù ni ó lò àlùbáríkà rẹ̀ ọmọ tó bí odò àlùbáríkà rẹ̀
àwọn ọmọ wa gbà Al-Qur'ani yìí ni kò sí kankan àwọn sẹ́ráwọn ẹnìjọ́ òun ọ̀kan nù àwọn bàbá wa Professor Ambassador Abdulkadir Sayuti ẹgbẹ́ wa gọ́ọ̀mẹ̀ntì wọ́n wá di tẹ̀ àfáàjọ náà wọ́n wá di bàbá ti ń bẹ láyé bàbá ajẹ́ ti bẹ̀rẹ̀ abẹ láyé àwọn wà ń pápá òkú lọ́dún náà wọ́n wá di pẹ̀lú àwọn protocol bàbá ń wá pè wá èmi àfáà níbi àwọn abẹ́rẹ́ rẹ̀ bàbá ń sọ pé Kàbírù ló dúró ara rẹ̀ dé nìsí wọ́n tún dìtẹ̀ rẹ̀ lẹ́nu iṣẹ́ ẹ bá ń gbá Al-Qur'ani mu àyà kan náà bàbá yọjọ́ náà àyà lásán ẹgbẹ́ àwọn wa ka àyà kan sọ pé kí wọ́n yí ambassador ká wọ́n ka àyà tán wọ́n ti gbẹ̀ tán wọ́n pẹ̀ran àwọn àti tó kó wọn máa lọ wọ́n fi ó dúkù. Bùkátà ti bí yà. Wọ́n lọ náà ni ìṣẹ́bá Al-Qur'ani náà ni wọ́n ti ti Al-Qur'ani náà lọ́n gbé lékè wọn ni. Wa qala ar-rasulu ya rabbi kì í sáyé fóònù báyìí àmọ́ la pé àwọn jẹ́ ambassador kí ni walking talk tíjọba fi ń sọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀ àwọn àlọ́ airport ní Kẹjà nínú ọkọ̀ lọ́wọ́ ni wọ́n ti ń pè pé mo lẹ wà wọ́n ti ń wá yìí àwọn ọlọ́run sáré wá fún assignment ọ̀nùkọ̀ níbi assignment yìí ọ̀rọ̀ tí wọ́n ń fà yan eléyìí ibú tọ́dá problem yẹn lọ́gá wọn ti rí Al-Qur'ani ni o ya rabbi Al-Qur'ani wọ́n fi yanjú gbogbo kẹláyé àmọ́ lónìí Al-Qur'ani yẹn àti ìlò rẹ̀ ó díṣẹ́ fáwọn èèyàn ó ní wọ́n yàn lódì ibi gbọ́ wọ́n yàn lódì kí wọ́n rori sí wọ́n tún wọ́n yàn lódì kí wọ́n fi ṣe òṣùlá lànàbí sọ yí pé o. wa qala ar-rasulu ya rabbi inna qawmi ittakazu hadhal Qur'ana mahjura. ẹ̀yọ́ ló máa yà Al-Qur'an wọ́n ní àná Muhammad sallallahu alaihi wa sallam fún àbísí anásùkọ́ kí ni wí. ó ní. anna rasulallahi sallallahu alaihi Abi Hurairah radiyallahu anhu anna rasulallahi sallallahu alaihi wa sallam qala satakunu fitnatun. Satakunu fitanu. Ànábì ní wàá ló dìde o wàhálà fẹ́ dé àsìkò tí wàá ló dé ń bọ̀ o wàá lọ ṣẹlẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ́nu Ànábì àyàn wá já pé wàá ló dé kẹ́ kí ló fẹ́ fa wàhálà. Al-qa'idu fiha khayrun min al-qa'imi wal-qa'imu fiha khayrun min al-mashi wal-mashi fiha. ó ń júwe ọ̀nà fìtínà ń gbà náà nù Allahu Akbar sọ́rí Ànábì Muhammad sallallahu alaihi wasallam wàláyì òun gángan fúnra rẹ̀ mùjísà ni sallallahu alaihi wasallam wọ́n ní mùjísà Ànábì Al-Qur'ani àmọ́gà mùjísà rẹ̀ ọpọlọ rẹ̀ gan mùjísà rẹ̀ ni ó ní fìtínà tó ní ó dé òun ó wá ń júwe fìtínà yìí pé al-qa'idu fiha khayrun min al-qa'imi. ẹni tó jòkó nígbà tó ń sọ ìyá wa lóore jẹni tó dó lọ́nu yín dáàbì mọ̀ pé fìtínà ti dé. wal-qa'imu fiha khayrun min al-mashi. ọ̀dà tó wá dúró yóò lóore jẹni tí ń rìn lọ. wal-mashi fiha khayrun min as-sa'i. ẹni tí wá ń rìn sọ̀mọ̀ pé òun rìn ni sáyì wọn wàá tu sí adé sísá ó lẹ́ni tí ń wọ́n wàá lóore jẹni tí ń sáré lọ. man tasharrafa laha tastashrifuhu. ìgbọ́ fi ọlọ́ ìdí bẹ́ẹ̀. faman wajada min amalija. ìgbọ́ fi ọlọ́ tí ìdí bẹ́ẹ̀. àwọn máa sàn. ìgbọ́ fi ọlọ́ tí ìdí bẹ́ẹ̀. wàlẹ̀ ìdíbí. èso àbá ó ní kí ni ìlàjù ni mo fẹ́ béèrè. ebe wàhálà dé kí wàá ní solúsẹ̀ fún àsìkò tí wàhálà yìí bá dé kò wá sí solúsẹ̀ kan fásitì tí wàhálà bá dé Al-Qur'an al-Karim. Al-Qur'an ni ó máa jẹ́ òun ni ó máa jẹ́ kí ni solúsẹ̀ òun lọ́wọ́ bá lọ síbi pé abaru man qablakum
ọ̀kàbárù máa kọ́bùlàkùn. ẹgbẹ́ ìṣó Al-Qur'an yìí Kàbárù máa kọ́bùlàkùn. tí bí ìjẹ́ bá ti lè mú Al-Qur'an tẹ́ bá ti jù ú lẹ̀ nàbàwù máa kọ́bùlàkùn. ṣe fúra fa tẹ́ bá ti jù Al-Qur'an lẹ̀ ní solúsàn gbogbo nǹkan yóò mọ wọ́ọ̀sì sí i Al-Qur'an ti bẹ lọ́wọ́ yìí òun ni solúsàn o ẹ̀yọ́ ma olúwòlímà kọ́jà ẹni tí ò ṣe òlímà Al-Qur'an gbogbo èyí tí ayé ìṣe sọ láti ẹ̀ka ìbọn wọn ti yọ iná Al-Qur'an ni wọ́n ti yọ sẹ́wárí tájà ìṣe ń sọ ohun a fún ayé ìṣe ni tí ó sà ó sì sà ọ̀ máa ń tọ́jọ́ jẹ́ òun náà fọlọ́hún lẹ̀ tẹ́lẹ̀ ó gbé lẹ́ni tó jìnnà sọ́lọ́hún lọ́wọ́ kò ní dáhùn bọ̀rọ̀ báhùn ó ṣeun bí a bá gbé kan náà lẹ́lómi yọ ilẹ̀ yìí tí wọ́n ń sàkọ́ ni wọ́n fún wa yìí ìwọ ló dúró déédéé pẹ̀lú Ọlọ́run kódà bó dúró déédéé bá wá dúró déédéé pẹ̀lú Ọlọ́run kódà bí wò fún ọ ní kankan ọkọ̀ nẹ́ẹ̀tì ọmọ àkọ́nẹ́ẹ̀tì so Al-Qur'an yìí lọ ga gbogbo nǹkan alibarika Al-Qur'an ọlọmọsàjọ ọ̀ràn yìí alibarika Al-Qur'an ọlọmọsàjọ ọ̀ràn yìí alibarika Al-Qur'an ọlọmọsàjọ ọ̀ràn yìí ó sì rẹ nìkan kan wá gbogbo ẹ̀yin tẹ́ wá kíbi tí ó kálukú ti wá Ọlọ́run dá yín padà síbẹ̀ láyọ̀ orin tàbí sílẹ̀ kọ́lọ̀ ń jábà kọ́sọ́ wa kọ́lá wa ń bí aburú gbà. ọdún èyí tá a lò tán yìí. ọba tó ṣe dáadáa fún wa ń bẹ. omi ìta bẹ̀rẹ̀ lọ́la yìí. yóò tún dáa ju èyí tá a lò tán yìí lọ. méjì náà ló ń ká wa. Ọmọdéyà ń bẹ. Sàmsíyà ń bẹ. èyí tí a bá fòṣùpá ká. èyí tí a bá fòrùka. èyí tí a fòṣùpá níbẹ̀rẹ̀ Muharram. èyí tí a bá fòrùka. òun níbẹ̀rẹ̀ ní January. tó òǹkà tọ́lá òun náà ní ìsìn òǹkà kan náà ni. òǹkà kan lòun náà. àtúmọ̀dún tuntun mi. Ọlọ́run bó ṣe ní bàbá ajẹ́tìmọ̀dá ni máa ń dáwà kà náà. wọ́n ní títí yẹ wá bọ̀ látàwúrọ̀ wa dákúnjàre ìjọ yẹ wá kàlẹ́ ẹ̀dá. dákúnjàre ìjọ yẹ wá kàlẹ́ bí tí yẹ wá látàwúrọ̀ wa dákúnjàre ìjọ yẹ wá kàlẹ́. dákúnjàre ìjọ yẹ wá kàlẹ́ ó dákúnjàre ìjọ yẹ wá. àbí tí yẹ wá látàwúrọ̀ wa dákúnjàre ìjọ yẹ wá kàlẹ́. ọba tó ní ọkọ ṣàánú wa lọ́dọ̀ ìta lòtá yìí. gbogbo dáadáa tó ṣe fún wa ń bẹ̀. èyí tó ṣe fún wa ní 224. yóò dùn sọ́dún yìí lọ. ní dáadáa. ó sì tilẹ̀kùn aburú fún wa. tilẹ̀kùn aburú fún wa bẹ́ẹ̀. ẹ̀kún oore ní kò sí fún wa bẹ́ẹ̀. ọ̀la ní kò sí fún wa bẹ́ẹ̀. ọ̀la ní Muhammad. ọ̀la Al-Qur'an. Suratul Fatiha. Bismillah, Al-Qur'an ní ṣe yìí.